ọ̀rọ̀ kan tí ó ń lọ tó jẹ́ ọ̀rọ̀ òfin tí mo kàn fẹ́ kí a pe àkíyèsí wa sí, òun náà ni ọ̀rọ̀ nípa yíyọ ẹni tó jẹ́ olórí àwọn adájọ́ ní ìpínlẹ̀ Ọ̀sun tí a mọ̀ sí Chief Judge of Osun State. Àtẹ̀jáde kan jáde ní èní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2023 láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀sun, léléyìí tí a gbọ́ wípé wọ́n ní àwọn yọ olórí àwọn adájọ́ ní ìtẹ̀lé ìmọ̀ràn kan tí àwọn gbà láti ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ọ̀sun. A rí pé ọ̀rọ̀ yìí tí a bá fi ojú òfin wò ó ní kínní-kínní, ìgbésẹ̀ kan tó jẹ́ pé ó tako òfin pátápátá ni, ìyẹn ni wípé àti gómìnà ìpínlẹ̀ Ọ̀sun ni o, àti ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀sun ni o, kò sí ẹni tí ó ní agbára kankan lábẹ́ òfin ilẹ̀ Nàìjíríà 1999 Constitution láti yọ adájọ́ kankan ní tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ gíga, ká tiẹ̀ wá má sọ wípé ẹni tó jẹ́ olórí àwọn adájọ́. Ìdí ni wípé òfin ilẹ̀ Nàìjíríà ti ṣe àlàkalẹ̀ léléyìí tí ó dájú, tí ó ṣe tó dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ lórí ọ̀nà tí à ń gbà yọ adájọ́ ilé ẹjọ́ gíga, à ń pè wọ́n judicial officers, àwọn adájọ́ tó bá jẹ́ adájọ́ high court àti tó lọ sókè bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So eléyìí wá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́sùn ó só síyàn lẹ́nu, ó dẹ̀ buyọ̀ sí, because ibi tí ojú là dé tí òfin Nàìjíríà dẹ̀ fẹsẹ̀ rinlẹ̀ dé, mo lè fi gbogbo ẹnu sọ pé kò sí gómìnà kan pàápàá jùlọ láti 1999 dé àsìkò tí a wà yìí, àbí ilé ìgbìmọ̀ asòfin kan láti 1999 dé àsìkò tí a wà yìí tó gbé irú ìgbésẹ̀ báyìí rí, tí wọ́n dẹ̀ wá gbé, tí wọ́n padà jẹ́ pé wọ́n tako òfin Nàìjíríà, àbí tí ìgbésẹ̀ náà kò padà já sí òfo fún wọn. Ìdí ni wípé ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ ilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Supreme Court, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdájọ́ lórí àwọn ọ̀rọ̀ tó jọ báyìí, pàápàá jùlọ inú ìkánú àwọn ìdájọ́ yìí tí ó fẹsẹ̀ múlẹ̀ jù, òun náà ni ti ètà ń pè ní Justice Nganjiwa case, eléyìí tí Supreme Court wọ́n dá ní ọdún 2017. Ìfẹsẹ̀múlẹ̀ ẹnu ẹjọ́ yẹn gangan ni pé Supreme Court sọ wípé kò sí ìjọba kan àbí ẹ̀ka ìjọba kan Nàìjíríà tó ní agbára láti ṣe ìbáwí àbí ìyọnipò fún adájọ́ ilé ẹjọ́ gíga tó yàtọ̀ sí NJC. Ìyẹn ni pé wọ́n sọ nú ẹjọ́ yẹn pé NJC nìkan, ìyẹn ni pé ìgbìmọ̀ tí ó ń ṣe ètò lórí bí a ṣe ń yan àwọn adájọ́ àbí bí a ṣe ń yọ wọ́n sípò. So wọ́n fi ẹsẹ̀ rinlẹ̀, wọ́n dẹ̀ wọ́n tọ́ka sí àwọn ẹ̀ka òfin ilẹ̀ Nàìjíríà, Section 158, Section 271 àtàwọn provision bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ wípé tí adájọ́ tó bá ń wà nípò, ibo àìbàjẹ́ yòówù tí ìjọba kan ìbá lè fi kàn wọ́n, ìgbìmọ̀ kan ṣoṣo tó ní ìkápá lábẹ́ òfin tó lè ṣe ìwádìí ẹ̀sùn tán bá fi kàn wọ́n àbí tó lè fi ìyà jẹ wọ́n, òun náà ni NJC, ìyẹn ni pé ìgbìmọ̀ àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ bí a ṣe ń yan adájọ́ àbí bí a ṣe ń yan adájọ́ nípò. Tá a bá wo ẹjọ́ Nganjiwa yìí, àwọn ẹjọ́ mìíràn tún wá dá lẹ́yìn ìgbà náà bí Justice Nguta tán dá ní 2019 àbí ẹjọ́ Justice Habeeb Eletu, former Chief Judge Kwara State, àwọn ẹjọ́ bẹ́ẹ̀ wà. Eléyìí tí ó fi ẹsẹ̀ rinlẹ̀ jùlọ lábẹ́ òfin Nàìjíríà ni wípé àti yọ adájọ́ nípò àbí kéèyàn ní kí wọ́n sún sẹ́gbẹ́ kan ná, kò sí gómìnà kan àbí ilé ìgbìmọ̀ asòfin kan tó ní agbára láti ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀. Nǹkan tí Supreme Court sọ nìyẹn, eléyìí náà ló dẹ̀ jẹ́ olórí òfin ilẹ̀ Nàìjíríà nígbà tí wọ́n bá tí sọ nǹkan míì. So kò wá sí èèyàn kan tó lè sọ wípé bóyá òun ó ṣe nǹkan míì tó tako nǹkan tí Supreme Court sọ
afi ko je pe iru eni be a ri pe won ma ma fo pa ida ofin loju ni so le lo je ki n fe pe akesi wa si oro yi pe nkan ti ijoba apinle osun ti won la won se yi nkan to tako ofin ni o tori pe ati gomina ati legbe ma so fun won ni agbara ati se nkan to jo be papa ju le n ti won yan sipo gan abelomi to ba gba nkan be lowo won to gba mo gbo pon na oyin adajo mi ah en to gba ru nkan be yan na he mi ro pe ni en na gba nkan to ba ofin mu o in fact mo ti e ri apere kan to wa so si mi lokan nsin ni odun 2014 gomina ipinle Rivers lateyinwa governor Rotimi Amechi o na gbe awon igbese kan to jo mo nkan ta ri losun le ni o yo ah nigba yen governor Amechi o yan eyan kan gege bi olori awon adajo ni Rivers State lona ti o ba ofin mu ona ti o ba ofin yen mu ni pe o ye ki NJC ki won recommend tori pe labe ofin le Nigeria section 271 o so wi pe gomina o le da adajo yan aya afi ko je wi pe NJC ni o kokko gba won ni moran tan leyan lara awon adajo to wa ni ipinle yen alemi e le pelele ni recommendation yani pe gomina o le da adajo yan abi ko da adajo yo lai si recommendation NJC nibe so governor Mechi nigba yen won yen tan pe ni CJ River State in 2014 precisely around March and then de gba o tewo gba so NJC o ni pon ni won ami won fase si won fowo si won pada yo eni yen danu in fact ti NJC se won fi itejade sita pe en to je olori awon adajo ngba yen ni ami en to je en to sin ni oju na awon adajo yato si en ti gomina fi pa yan won ni eni na ni awon recognize ti o ma je olori awon adajo ni ipinle Rivers State pe eni yen le en ti o le yan awon adajo ko ma gbo awon ajo to wa Rivers State ngba yen so en ti governor Amechi fi pa to fi ti pa yan sipo won yo danu won suspend e won tun yo ko nipo ti o de je CJ mo e ti o pada fese rin le ni abeyin di oro na ni pe NTNJC pada yan sipo lo pada DCJ River State idi gbogbo oro na ni pe se ri pe ofin le Nigeria o ti se gbogbo eto lototo oto ni eka ajoba eleyi ta npe ni executive oto ni eleyi ta npe ni legislature awon to nsofin oto ni eleyi ta npe ni judiciary awon to nse eka adajo so ofin fe fi ese erin le wi pe ba won meeta se wa yi o won mo fowo wewo kowo le mo ki dagbasoke le balu ni eyan kan o ni lo agbara ti e ko fi dina awon to wa ni eka ajoba mi so bo je pe awon to wa leka ofin na won le lo agbara won lori awon to wa ni executive lona ti o bofin mu be la awon to wa ni ipo asofin house of assembly won le lo agbara won lona ti o bofin mu so koko ode oro ni pe ijoba ofin fe ki kaluku won kan wa ni ipo won lai se pe yan kan o fi ola pa enikan loju abi ola reyan kan je so eleyi ti gomina ipinle osun se yi abi ti ilegbimo asofin tala won se yi nigba te yan tan re je ni abi te yan pon mi sapere ni o tori pe ti NJC ba pada ba won kowo bo mo de ni daju pe won kowo bo gbogbo eleyi ti won se yi won da gbogbo enu si won ni I mean won kan da gbogbo e sa bi igba te yan kan se ati danu ni tori pe nti won se yi ko ba ofin Nigeria mo bi ti wo ti mo teyin o ba yo adajo abeyin o yo lori adajo ofin ti se ilakale beyin o se se alakokon be ni pe te ba ro pe adajo se nkan ti o da alakale to fin se ni pe e lo fi ejo adajo be petition e lo fi sun NJC NJC o wa se iwadi ton ba se iwadi ton ba ri pe ni e looto lo se awon ntan le ni e se NJC won yo ni e danu ademo ejo be na ti won ti yo amo adajo danu ikoda ni pinle osun na ara adajo tun ti won ti yori adere tun ti da para sipo ri na so igba to fun ti se alakale yi o je nkan jo loju fun yan pe awon kan o tun wa fe lo se nkan mi to tako ofin to je adadale ti won mi ro pe le je nkan to boju mu bi ti wo ti mo o